Ifá mọyì bọrú o, Ọ̀rúnmìlà mọyì bọyè, bára àgbọ́n mi règún mọyì bọ ṣíṣẹ́ o. Níbi tá a gbé ti dá Ifá sí, tí a dá Ọ̀wọ̀nrín lọ́wọ́ ọ̀tún, tí a dá Ìrẹtẹ̀ ní ọwọ́ ti àlàáfíà. Ifá pé ire ni òun bá dé, Ifá pé ire lòun máa ṣẹ sí. Níbi tá a gbé ti dá Ifá sí, tífá níre ni òun rí, tífá níre lòun máa ṣẹ sí lójú Ọ̀wọ̀nrín lọ́wọ́ ọ̀tún, Ìrẹtẹ̀ lọ́wọ́ àlàáfíà. Ifá pé ẹni tá a dá fàyè fún, Ifá pé kónítọ̀hún ó rúbọ. Ifá pé ọlà rẹ̀ ọlà àjùmọ̀là ni o. Ifá pé kéléyìí ó rúbọ kó lè bá a ṣalábàápàdé àwọn tó máa bá là. Kéléyìí ó rúbọ kó lè bá a ṣalápàdé àwọn tó máa tara ẹ̀ gòkè. Àbẹ́ ẹ̀ gbọ́. Ifá pé lójú ẹsẹ̀ Ifá yìí, Ifá pé kẹ́ni ó má dẹ́jà o. Ifá pé òun bẹ́ nìkan wí lójú ẹsẹ̀ Ifá yìí, níbi tá a gbé ti dá Ifá yìí sí. Wípé eléyìí lọ́lá, ó lówó, ó lọ́rọ̀, ó ní agbára. Ifá pé eléyìí ipò aláṣẹ ló wà. Ifá pé òun fi ẹni yìí nílọ̀ kó má dẹ́jà, kí nǹkan tó ti ń dáa kó má bàa dìbàjẹ́. Àbẹ́ ẹ̀ gbọ́. Níbi tá a gbé ti dá Ifá sí, tífá níre ni òun rí. Ẹ̀rọ náà tààrà tífá ní ìgbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ nìyí. Ifá ní borí ẹni ó bá gbé ní ilé alágbára ní gbé mi lọ. Adé á fún Tòun, Tòun ní ṣàwọ ọba lálèdè Ọ̀yọ́. Bí babaláwo bá dẹ́bọ fún wọn, bí wọn ò bá rú, ìyẹn á sì máa dọ̀ràn sí wọn lọ́rùn. Adé á f'Adígbẹ́nẹ́kú, Adígbẹ́nẹ́kú ní ṣàwọ ọba lálèdè Ọ̀yọ́. Tòun àwọ ọba, Adígbẹ́nẹ́kú àwọ ọba. Wọ́n jùmọ̀ pọ̀ díá fún ọba lálèdè Ọ̀yọ́. Níjọ́ tí ire nu baba, wọ́n ní kí baba ó káàkiri mọ́lẹ̀ kó jàre, ẹbọ ni kó yáa ṣe. Tòun nìyí babaláwo ni. Òun lè là, òun lè ṣàṣeyè, òun lè ṣàṣeyọrí. Wọ́n ní kó rúbọ o lẹ́yìn tó dáfá. Àrífá méjì lójú ọpọ́n fún nígbà náà lọ́hùn-ún. Ọ̀wọ̀nrín lọ́wọ́ ọ̀tún, Ìrẹtẹ̀ lọ́wọ́ àlàáfíà ni. Wọ́n ní Tòun, wọ́n ní ọlà àjùmọ̀là ni. Wọ́n ní kó rúbọ kó lè bá rẹni bá là. Wọ́n ní tó o bá ti rúbọ, ó di dandan kó rẹni bá là láyé. Tòun ò gbọ́ sétí dídi, kò gbọ́ sí gbọ̀nwàlù, kò wò kèèyàn bẹ́ẹ̀ ni tí ò ní kú mọ́, kò kọ́ tí ẹ̀gbọ́n iṣẹ́ bọ. Tòun rúbọ ńjọ́ náà lọ́hùn-ún. Adígbẹ́nẹ́kú nìyí, awo lòun. Òun tiẹ̀ tún wá ní ẹ̀bùn, àkàndá ni Elédùmarè dá. Òun á máa wálé ayé, a sì máa padà lọ nígbà tó bá wù ú. Adígbẹ́nẹ́kú nìyí, òun ló lọ sí ilé awo ló lọ rèé yẹra wò. Ẹ̀bùn tóun ní, ìyọ̀ǹda ohun tóun ní yìí, bóun lòun ṣe máa lò láyé tó fi máa ní ìwúlò. Wọ́n ní a ti fún un lẹ́bùn yìí o, ṣùgbọ́n wá kú bó ṣe máa lò ó. Ibi tó máa lò sí, òun ni kó torí ẹ̀ máa rúbọ. Wọ́n wá ń sọ fún òun náà, wọ́n ní agbára tó ní yìí, wọ́n ní kò lè dá nìkan lò ó. Wọ́n ní tó bá fẹ́ níyì, ó máa wá èèyàn kanra ni, ó máa wẹ́ni bá rìn ni. Níjọ́ tí bí babaláwo bá dẹbọ fún ni, bí wọn ò bá rú, a máa dọ̀ràn sí wọn lọ́rùn. Níjọ́ tó yan Adígbẹ́nẹ́kú lẹ́bọ rèé. Adígbẹ́nẹ́kú náà ò sọ pé torí pé òun ní ìyọ̀ǹda látọ̀dọ̀ Elédùmarè, kò ní torí pé òun jẹ́ àyànfẹ́ kó kọ tí ọ̀gbọ́n iṣẹ́ bọ. Òun náà sáré sọ́jà, ọjà sáré wálé, ọmọ awo kì wá wọn ẹbọ àìrí. Wọ́n rúbọ fún Adígbẹ́nẹ́kú. Adígbẹ́nẹ́kú bá gbèsè ayé tiẹ̀ lọ, Tòun náà ń bá tiẹ̀ lọ. Ọba lálèdè Ọ̀yọ́ nìyí, òun nìgbà torí kodò. Ó sùn oorun ọjọ́ kan. Bóun òun ò jáde máa wò báyìí, káyé ó máa rí báyìí. Eku òkékè eku, ẹja òkékè ẹja. Àwọn ọmọ ènìyàn wọn ò fọhùn bí ọmọ ènìyàn. Kí lòun á ṣe? Ta lòun á ké pè? Owó tán nílùú àbáwọ́ sì kù.
àwọn èèyàn láwó sì kú. Wọ́n ní kódà àwọn awo kan ṣẹ̀ṣẹ̀ wọ̀lú ni ní ìyí tó jẹ́ wípé ẹ̀bá jẹ́ ká pè wọ́n ká tiẹ̀ gbọ́ ìrànlọ́wọ́ táwọn náà bá lè ṣe, ká mọ bí wọ́n ṣe lóye lórí sí, ká mọ bí wọ́n ṣe jẹ́ ẹni tí Elédùmarè rán níṣẹ́ sí. Ikọ̀ ọba dìde, ó ránṣẹ́ sí Towú, bẹ́ẹ̀ náà ni wọ́n pe Adígbọ́nákú. Kí Towú ó tó lọ, òun ti rúbọ, Adígbọ́nákú òun náà ti rúbọ. Wọ́n wá pàdé ní ọba Alálèdè Ọ̀yọ́. Ìpàdé tí wọ́n pàdé, wọ́n kófá, wọ́n dá gbèjégbèjọ gbẹ̀yìndínlógún eyín láyọ lójú ọpọ́n, ìyẹ̀sẹ̀ rẹ̀ mọ ọ̀yà rẹ̀ bò ó. Wọn ò rí fàámì lójú àtẹ, ọ̀wọ́n ní lọ́wọ́ ọ̀tún, ìrẹtẹ̀ lọ́wọ́ àlàáfíà. Towú ló kọ́kọ́ lako. Towú ní kábíyèsí, n tí ń kọyín lóminú yìí, ẹbọ lẹ́ṣẹ̀ sí. Ìgbà ti yí padà, ìgbà sorí kodò. Kígbà lè bá nàró, kíwà yín lè bá gún bó ti ń gún tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun lẹ torí ẹ̀ ń dáfá sí. Nǹkan yìí kó tó di pé máa bọ́ sẹ́yìn ò máa bọ́ sóko. Ẹbọ ní kẹ́ tètè fi kojú ẹ o, kí ìgbà lè padà bọ̀ síbò. Adígbọ́nákú nìyí, nígbà tó máa pàṣẹ, ó ní gbogbo ohun tí kábíyèsí ń kọminú ẹ̀ yìí, ó ní kì í ṣọ̀rọ̀ tòun ti ẹnìkan. Ó ní nǹkan yìí ti fẹ́ di kárí ìlú, ó ti fẹ́ di kárí agbo, ó ní ó ti fẹ́ di kárí ilé. Ó ní kí wọ́n tètè ya rúbọ ni o. Ó ní igba eku, igba ẹja, igba ẹyẹ, igba ẹ̀kọ, akẹ ewúrẹ́, ìgìrìpá òbúkọ ńlẹbọ. Ọba Alálèdè Ọ̀yọ́ ní èyí tẹ́ ẹyàn yìí bò, ó bù áyà eléyìí pọ̀. Ó ní àkúkú ti rí wípé ìgbà fẹ́ sorí kodò lòun fẹ́ gbé bàró. Ó ní nǹkan ti fẹ́ dojúrú lòun ní kẹ́wàá báwọn tún ṣe. Èwo wá tún ní gbẹ eku tẹ́ ẹyàn yìí, èwo ní gbẹ ẹja, èwo ní gbẹ ẹyẹ, akẹ ewúrẹ́, ògìrìpá òbúkọ. Òun ò rò pé òun máa lè ṣe eléyìí o. Adígbọ́nákú ní kábíyèsí, ẹ̀yin lẹ rán ni pè wá o, iṣẹ́ tẹ́lẹ̀dùmarè sì fi rán wa òun la jẹ́ yìí. Tẹ́ ẹ̀ bá mọ òun tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ayún ayé yún ọ̀run lòun. Òun a máa dákán wálé ayé, òun a sì máa padà lọ. Èyí tẹ́ wá ṣe yìí, ó dáa tóun bá délé Elédùmarè, òun ó sọ irú ẹni tí ẹ jẹ́ fún Elédùmarè lọ́run. Wọ́n palẹ̀ ẹfá mọ́ lórí ìtẹ́, wọ́n bóde, wọ́n fẹ́ máa lọ. Ariwo sọ látàgbàlá ọba, wọ́n ní aya ọba dákú. Ọba ní ẹ tètè, ẹ bá mi pàdé Gbọ́nákú àti Towú, ẹ má jẹ́ wọ́n lọ. Nítẹ́ yí, ó ti fẹ́ máa ṣe o, ẹ dúró, wọ́n máa kó wọn ẹbọ dé. Ká má dé ọ̀nà pẹnu, igba eku, igba ẹja, igba ẹyẹ, igba ẹ̀kọ, akẹ ewúrẹ́, gbogbo nǹkan pé. Wọ́n rúbọ fún ọba Alálèdè Ọ̀yọ́. Ìbíláyé ìgbà ń nì àrúbọ ṣọ́bọ, òun nífá. Ọba ní kí wọ́n má ì tí ì lọ, ó lóun fẹ́ mọ àsìkò tí wọ́n bó ṣe máa yàtọ̀ sí, torí òun ti pe ọ̀pọ̀lọpọ̀ awo tí wọ́n ti wá dá ifá, tí wọ́n sì ti ṣe àwọn àtò, ṣùgbọ́n kọ̀rọ̀ tóun ń rí kò tẹ́ òun lọ́rùn, kò tí ì tó bóun ó ṣe fẹ́. Ní kí wọ́n jókòó, kí wọ́n fi wọ́n ságbàlá. Àti èfi tóbi ọrún, gbogbo ìlú tó jẹ́ wípé kíkan gbogbo ni, ẹ̀rín ti ń pe yín, ẹsẹ̀ ti ń gbajó. Ọba náà ti ń rí afẹ́fẹ́ ẹbọ, wípé ẹbọ ti fín, ẹbọ ti gbà. Eku ti ń ké ìké eku, ẹyẹ ti ń ké ìké ẹyẹ, ọmọ ènìyàn ti ń fọhùn bí ọmọ ènìyàn. Ọba wa ń jó, aráàlú náà ń yọ̀, wọ́n láwọn máa tún ẹbọ rú, wọ́n là kì í tún ẹbọ rú. Ṣe lọ máa ń yin awo, táwo máa ń yin ifá, tí ifá sì máa ń yin Elédùmarè, ọba agọ̀tún, ọba tó tẹ́ ní tán tó forí ṣàgbéjì ẹni. Elédùmarè nìkan ní olẹ́ni tá ń fìyìn fún. Ìyìn rẹ̀ lálejò ọ̀run. Ọwọ́ ìyìn àwọn borí ẹni yóò bá gbé ní. Ilé alágbára ní máa ń gbé ní lọ.
adé á fún Tòwu. Tòwu ní í ṣàwọ ọba lálèdè Ọ̀yọ́. Bí babaláwo bá dẹ́bọ fún wọn bí wọn ò bá rú, ìyẹn á sì máa dọ̀ràn sí wọn lọ́rùn. Adé á fún Adígbọ́nẹ́kú. Adígbọ́nẹ́kú ní í ṣàwọ ọba lálèdè Ọ̀yọ́. Tòwu àwọ ọba, Adígbọ́nẹ́kú àwọ ọba fọ́ba lálèdè Ọ̀yọ́. Níjọ́ tí renú baba, wọ́n ní kí gbogbo bá Akínmọ̀lẹ̀ ẹbọ ni kí baba ó ṣe. Baba ń ṣe Adígbọ́nẹ́kú màì lọ. Adígbọ́nẹ́kú màì lọ. Ìgbà eku tó yàn, eku ti pé. Adígbọ́nẹ́kú màì lọ. Adígbọ́nẹ́kú màì lọ. Adígbọ́nẹ́kú màì lọ. Ìgbà ẹja tó yàn, ẹja ti pé. Adígbọ́nẹ́kú màì lọ. Adígbọ́nẹ́kú màì lọ. Adígbọ́nẹ́kú màì lọ. Akẹ̀wúrẹ́ tó yàn, ẹran ti dé. Adígbọ́nẹ́kú màì lọ. Àbẹ́ gbọ́, nígbà pé òun ò ní jẹ́ kí nǹkan ni ó dàrú, nígbà pé òun ó bá ní tún ṣe, fápé ká má dẹ́jà, nígbà pé ká má pe ẹbọ gara, nígbà pé ká rúbọ sí ní tó bá tọ́ ká rúbọ sí, nígbà pé ìmọ̀ràn awo ká gbà á ká sì máa mú lò, nígbà pé gbogbo èrè tó bá yẹ ká jẹ, nígbà pé nígbẹ̀yìndà ẹbọ, nígbà pé òun ó fi tóni lọ́wọ́, fápé òun ó sì fi tún gbèsè ayé ẹni ṣe, fápé gbogbo nǹkan ni ò ní wọ̀dàrú. Ifá wíyùn ń bẹ̀, Ifá fitì. Ifá pé lójú ẹsẹ̀ Ifá yìí, nígbà pé òun ríre ìṣẹ́gun fún ni, nígbà pé ká rúbọ o, nígbà pé ẹni tá a dá Ifá yìí fún, nígbà pé kéléyìí rúbọ kó má bàa ṣe bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, nígbà pé òun ò ní jẹ́ kéléyìí bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ níbi tá a fi dá Ifá yìí fún. Àbẹ́ gbọ́, nígbà pé ẹni tá a dá Ifá yìí fún, nígbà pé kéléyìí rúbọ ìṣẹ́gun, nígbà pé òun sì máa bá a ṣẹ́ ogun, nígbà pé gbogbo tí ń jẹ́ ẹbọra ikú, àrùn, ẹ̀gbà, èṣe, ọ̀ràn, ajogun ibi gbogbo, nígbà pé òun máa bá eléyìí ṣẹ́gun wọn. Nígbà pé ti dá Ifá sí, Ifá nire ni òun rí, Ifá nire lòun máa ṣe sí. Ẹ̀rọ náà tààrà tí Ifá ní ìgbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ nìyí. Ifá ní Ṣèkédá, awo ìgbàlà, ìbò láwo tọ̀ọ́kíá, arẹ̀wù dáfá, ní ṣàwo ìsánìwéré, ajá ọjọ́ ẹ̀fọ́ Ọ̀rúnmìlà. Níjọ́ tí kú ń po nílé, tí kú ń pabulẹ̀ dó, wọ́n ní kí baba ó ká Akínmọ̀lẹ̀ kó darí ẹbọ ni kó yá ṣe. Wọ́n ní Barapetu ni kú tún kàn tí kú ń wá kiri. Bàbá ti gbẹ́bọ ní àbẹ̀ bàbá rúbọ. Ọ̀rúnmìlà nìyí, òun ni ìjì ibi ń jà láàrin ìlú. Ó wá jà títí bẹ́ẹ̀ jẹ́ babaláwo. Ọ̀rúnmìlà sùn oorun ọjọ́ kan. Wọ́n ní Ọ̀rúnmìlà ikú rèé o, ajogun rèé o. Ọ̀rúnmìlà ní orí òun ògbó àyàwó kò rí tútù eré àkọrí sílé aláwo. Ẹyọ òun ló kàn bòwò, ó bá kọrí sílé ti Ṣèkédá tí ń ṣàwo ìgbàlà. Òun àti ìbò tí ń ṣàwo tọ̀ọ́kíá ni wọ́n jọ ń ṣàwo. Wọ́n ní Ọ̀rúnmìlà, wọ́n ní ikú tí ń po nílé tí ń pabulẹ̀ dé yìí, wọ́n ló ti mọ́nà pọ̀n ẹ̀yìn ní wá kiri ẹbọ ní kẹ́rú o, kí ẹ fi lè ṣẹ́gun ikú, kẹ́ fi lè ṣẹ́gun àrùn, kí gbogbo tí ń jẹ́ ibi kó lè bá a lọ. Wọ́n yan Ọ̀rúnmìlà lẹ́bọ, ọmọ awo fi wá wọn ẹbọ àìrí. Ọ̀rúnmìlà sáré ọjà sáré wálé, wọ́n rúbọ fún baba. Wọ́n ní baba, wọ́n ní òkè ìpọ́nrí ó gba ìbọn, wọ́n ní kẹ́ ẹ bọ́. Wọ́n lé pẹ̀lú tí ìbá ń ṣẹ́ ogun. Ọ̀rúnmìlà bá gbópò ìpọ́nrí ẹ̀ balẹ̀, wọ́n bá wọ òkè ìpọ́nrí. Ikú tó ti fọjọ́ sílé Ọ̀rúnmìlà láti lọ, ikú ò mọ̀nà ilé Ọ̀rúnmìlà mọ́. Àrùn tó lòun fẹ́ ṣe Ọ̀rúnmìlà, wọn ò mọ̀nà ilé Ọ̀rúnmìlà, gbogbo adógún bí wọn ò dá ilé Ọ̀rúnmìlà mọ́, wọn ò mọ bí wọ́n ti fẹ́ kó. Ọ̀rúnmìlà wá ń jọ́ oúnjẹ olóhùn máa túbọ̀ rí wọn lákì, túbọ̀ rí ṣẹlẹ̀ máa ń yàwó táwọn máa ń yin Ifá. Ifá sì máa ń yin Elédùmarè, ọba Agọ̀tún, ọba tó tẹ́ni tán tó forí sápéjì omi. Elédùmarè nìkan ní ìlẹ́ni tá à ń fi yìn fún. Yíyin ẹ̀la lè di ọ̀run, ó wá yin àwọn Ṣèkédá, awo ìgbàlà, ìbò ní ṣàwo tọ̀ọ́kíá, arẹ̀wù dáfá ní ṣàwo ìsánìwéré. Wọ́n dí ajọ́ ẹ̀fọ́ Ọ̀rúnmìlà níjọ́ tí kú ń po nílé, tí kú ń pabulẹ̀ dé. Wọ́n ní Barapetu ni kú kàn tí kú tún wá kiri. Ǹjẹ́ jẹ́ kí ni ò jẹ́ kí ráyè bá kú lọ? Ìbò ni ò jẹ́ kí Barapetu ó ráyè bá kú lọ. Ìbò ni ò jẹ́ kí Barapetu ó ráyè bá kú lọ. Ìbò
ní ò jẹ́ kí bàbá pé tí wọ́n ráyè bá kú lọ ìbò nígbà pé ká rúbọ fápọ̀ òun ò ní jẹ́ ká bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ fápọ̀ òun ò ní jẹ́ ká nípìn inú ibi bẹ́ẹ̀ gbọ́n fápé gbogbo àdáwọ́lé ẹni èyí tó lé ńbẹ̀ fápọ̀ òun máa bá ní sọ́dọ̀ ọ̀dọ̀ fápọ̀ òun sì máa bá ní ṣẹ́gun ibi fápọ̀ òun ò ní jẹ́ kí ibi ó bà àrìn àjò ẹni jẹ́ ẹ̀ làmọ́ òyìnbó rú o ẹ̀ làmọ́ òyìnbó yè Ọ̀rúnmìlà mọ́ òyìnbó ṣiṣẹ́ o.